Kun Aje Olokun ògúngún ní sọ̀kọ́rọ̀ wá o. Mèè dáyéye lórúkọ tí à ń pajé. Èmi ò mọ̀ pé wọ́n bọ́lá wá sí ilé ayé. Ń bá súré lọ sí ìgbọ̀nà odò. Kí n lọ rèé fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀. Níbi wọ́n sì ń fa ṣe jabata tí wọ́n sì ń fa jẹ́ sabutu. Èmi ò mọ̀ rírú ajé báwọn yírí o. Orí apákó ńlá bí yèyé àgbé sí. Orí ọ̀pẹ ṣẹ̀gìṣẹ̀gì ńlá bí yèyé àlùkò. Orí wáwá ní yèyé ajétò ní. Yèyé ajétò ní ṣe yèyé èjì ó gbè. Ọ̀rọ̀ mi dilé lórí lóye ó dilé lọ́balọ́ba. Ọ̀rọ̀ mi wá dilé àwọn sànkànsànkàn tí ń bẹ lóde agbáńlá ayé. Ifá ní irun ní bà sírí orí o. Èékánná ọwọ́ a máa bà sírí ọwọ́. Èkíkánná ẹsẹ̀ a máa bà sírí ẹsẹ̀.